ẹkan se o ni gboro kete re kan da na ni ki estate se tubi to ko niyan kan na mo kan jade lataro mo ti fu mo fu ki lo sele si de fe Madam se fa para yin si mi lorun ni kilo sele gangan na. O ti ku o. E to ba ku kin soro ye didi ka ma lo. O ti ku mi ti je on lataro. Ah. E se ola mi omo gan ti je Nigeria situation ti je kete re su mi. O ku. E mo kan to sele. E ma so pe ti ku e ti. Mo ti ku. Okay, o ti je mi. Mo ti je on lataro. O ti ku. Mo ti je mi se. Mo ku. I'm going to go to the house. 62 ẹkọ yẹn wa ba yẹn ṣe 50,000 to yi o ti ko ọmọ aya je nju je yin seun iya ni pa ni ojo ọmọ yin seun amijesu ṣe tun tana si moto ni o tori esi mo fe gba esi okay o ya ipaka number yin 62 ehe 59 ehe 63 ọdọ imo ti moto kabi lo you think say you dey wise.